ẹ jẹ́ ṣẹ́ṣẹ́ mọ́ èmi lẹ tí wọ́n á yà ní ìkan àtọ́. ẹ jẹ́ mọ̀ pé kíní. ẹ máa gbà mí ẹsẹ̀ wọ́n ẹ bàtà wọn dẹ̀ wà òkè dáadáa. mo sọ fún wọn lẹ́ẹ̀kan pé kọ́ máa yà ẹsẹ̀ nínú tó ń fún wa. ẹsẹ̀ kọ́. Okay. Tẹ́ bá ń wo eléyìí, the more you look the less you see. It's not ẹsẹ̀. Sorry. It's not ẹsẹ̀, ó ń ṣó ojú wọn. Okay. Wọ́n pè yín. Mo ti wẹ̀ ní. ọlọ́wọ́ síbi èwo lèwo ọlọ́wọ́ síbi èwo lèwo ṣé bí gbogbo ẹ̀dọ̀ náà ti kó mi tán o ọlọ́wọ́ síbi èwo lèwo ó pọ̀ ẹ tún yaná mọ́ yé orí kéèmì ẹ má fi náà sí o ṣó lọ́nlẹ̀ ó súpà abẹ́ máa tẹ̀sí ẹ̀ o ṣé máa fi sẹ́nu ṣé máa gbẹ́nu sí ẹ gbẹ́nu sí ẹ gbẹ́nu sí o torí ẹ gbọ́dọ̀ délé kẹ́ wá sọ fún wọn pé ẹ rí nǹkan gbẹ́nu sí o. Kẹ́rí gan iṣẹ́ wa ká ṣiṣẹ́ so àwọn tí ṣùgbọ́n pé à ń create memory so ẹni ó dáa ó fine gan ó dùn. ó súpà ó lọ́nlẹ̀ gbogbo ẹ set ó set normal. Wọ́n tó ti ń gúrẹ́sì Ó ti mọ́mì kan lójó kò sí. Mama. Ọ̀rọ̀ tí mo sọ̀rọ̀ lórí rẹ̀. Ọ̀sán mi máa ń lọ. Ẹ mọ̀ ní kọ́kọ́ mi mú mi sí. Wọ́n ní kọ́kọ́ lọ́rùn wa náà. Kọ́kọ́ ó ti yóò tó ṣe rárá gbé o. Báyìí máa bọ̀ yóò wọra. Máa bọ̀ sẹ́. Kàkà bẹ́ẹ̀bì ò ní rà fún Hello? Wọ́n tún fi sí àyè ẹ̀. Ní báwo ni tàyà ẹ ṣe tó? Ṣé ọmọ ẹ ṣàgá kákùn bẹ́ẹ̀ ní ìpè ní? Ìyàwó gbélé ìyá ẹ̀.
ìdẹ́dẹ́ èèyàn nìyẹn. Àṣà wọn tẹ̀ múlẹ̀ lóòótọ́. Ahora. Dára lé. Dára. Wọ́n ní bákan fún un. Torí omi ṣe àwọn pé omi ṣe yan omi ìlú kékeré. Ọjà lè fẹ́ jẹ. Ọ̀nà ọgbọ̀n ní kókó. Ọkọ̀ tó ṣẹlẹ̀ gan-an. Torí ìgbà tí àwọn òde mo sọ fún ìyàwó bẹ́ẹ̀ kó wọn àlè nínú àwọn ọ̀rọ̀. Ẹ̀yà mi. Ẹ̀yà mi. Wọ́n lọ fún àwọn tó ń dó wà o. Olúmọ olóyún. Bẹ́ẹ̀ ni wọ́n á fún wọn. Bẹ́ẹ̀ ni ra ònàwó. Ilé ìjẹ́sù. Ojú lọ́wọ́ oníkàpẹ́lá. Ṣé mo fẹ́ ṣe fídíò yìí? Ìmọ̀ kó ṣòyàn. Ebe jẹ́ ọgbọ́n mi kan tẹ̀lé ọ̀rọ̀ tàbí àwọn ọmọ ọmọ ọdún àti mi gẹ̀ yìí. Ọgbọ́n mi kàmú ra 100 gẹ̀ yìí. 100 náà mọ̀ náà. 100 ní báyìí. Ẹfẹ̀ náà bọ̀ 100. Ẹfẹ̀ náà bọ̀ 100. Obama da ko níbẹ̀ yẹn yìí. Yẹ ẹ lẹ́rọ̀ o. Obama da kíní yẹn ní bọ́ọ̀dà sí. Wọ́n gbé bẹ̀ yẹn ọ̀ṣọ́. Ambali. Ele fine. Ẹ lọ gbé wá. Ẹlẹ́rọ kí ni ìwọ̀nùwẹ̀ ń mi kéwọ́ mọ̀ ń. Ẹ̀gbọ́n kọ́ mo máa ń wẹ̀ mọ́ ẹjọ́ mọ́ alájà mọ́ ń bọ̀ ọkọ ni mo wá ẹ tún ya ọwọ́ mi ni. Orí pé lè fine. Ẹwọ́n ní ráìsì tẹ́lẹ̀rọ̀ gba ẹlẹ́rọ̀ mi láìpẹ́. Ẹwọ́n tẹ́yìn bá jọ ọjà bọ́bá ní sàrẹ̀ lómìnà àti màá yọ. Mo mọ̀ mọ̀ fún wọn. Àtìdájì ọ̀rẹ́ ya. Ó sì jẹun. Ọwọ́ àti ìtìlẹ̀ látàárọ̀. Tẹ́lẹ̀ ni kò jẹun ni. Ẹbí sílẹ̀ dáadáa ni kò jẹun ni, wàá kọ̀rọ̀ ní ìkan ni. Ọ̀lẹ́ ọ̀pọ̀ ṣe dandan ní kọjá. Ó yẹ sọ̀rọ̀. Ibo ni kí wà? Kí wọ́n fẹ́ rà kan. Yé! Ẹ ṣe léyìí tán. Ẹ ṣe léyìí tán. Àti kò yẹ lọ yí ṣọ́ọ̀bù, mo wọ́n fẹ́ mú mi ẹ lọ yí ṣọ́ọ̀bù. Lọ́dọ̀ fẹ́ mú yọ́ sọ̀rọ̀ bí èèyàn tó fẹ́ lù. Ọmọ mi ṣe é kéde. Mi mọ̀ pàtẹ́ Mo gbé ọwọ́ báyìí, mo gbé ọwọ́ gẹ́gẹ́ báyìí. Mi ò pa ìlú bẹ́ẹ̀ báyìí ìmọ̀ bẹ́ẹ̀. Pàánù, ẹbí sílẹ̀ ìbámu mi. Bí ìfẹ́ káàkiri wọ́n bá àti bẹ́rámù. Àti bẹ́rámù. Bẹ́rámù bá wọn ṣe. Ìyá bí ìfẹ́ káàkiri. Ìyàwó ni wọ́n gbé jáde. Nígbà wo èèyàn tó bá bí ìdàbọ̀ wọn fẹ́ kọ́ kú sí lọ́nà kan kò wọlé wà bàbá ẹ̀ ló fẹ́ ti fún ọjọ́ jáwé ìlú. Tó rí wọn ni. Kò mọ̀ mọ̀. Bí ti aṣọ ẹ̀ bí ti ọwọ́ ti sílẹ̀. Ẹjọ́ kan wò wọ́n mo náà dà. Lẹ́gbẹ̀ẹ́ àtàá fún mi. Àlejò, òun wà wúwe bíi.
Ó bá wọn gbé fóònù wọn tó jábọ́.